Ẹ tún kúlé o, ẹ̀yin ènìyàn wa tí ẹ ń gbádùn ètò tí a kà látinú ìwé ìtàn tí bàbá wa D.O. Fagunwa kọ, Ireke Onibudo. Mo nígbàgbọ́ wípé ẹ ń gbádùn ìtàn náà ní ibi tí a bá dé ní àsìkò yìí. Nígbà tí a rìn díẹ̀, a pàdé ọmọbìnrin kan tí ó wọ aṣọ funfun. Ó kí wa, àwa náà sì kí i. Ó béèrè ibi tí à ń lọ, a sì sọ fún un pé ilé ìtàn forítì ni àti pé bí ó bá mọ ọ̀nà kí ó ṣe àpèjúwe fún wa. Ó dáhùn, ó ní, ẹ̀yin ọmọ ènìyàn, ilé ìtàn forítì kò jìnnà púpọ̀ mọ́, ṣùgbọ́n kí ẹ tó dé ibẹ̀, ẹ ó lo ọgbọ́n yín dáadáa. Bí ẹ bá ti lè dé ilé ìtàn forítì, kò sí ìfòyà mọ́ nítorí aláàánú ẹ̀dá ni ẹ̀yin ṣe. Ṣùgbọ́n àti dé ilé ìtàn forítì ní nǹkan. Láìpẹ́, ẹ ó dé oríta ọ̀run, ẹ ó sì rí ọ̀nà ọ̀run lápá ọ̀tún, ẹ ó sì rí ọkùnrin kan tí ó wọ aṣọ funfun tí ó dúró sí ojú ọ̀nà náà. Bí ó bá ti bi yín pé ẹni ayé ni yín ni tàbí ẹni ọ̀run, kí ẹ fèsì pé ẹni ayé ni yín. Bí ó bá sì bi yín báyìí pé ẹ ń fẹ́ di ẹni ọ̀run bí, kí ẹ dá a lóhùn pé ẹni ayé lẹ fẹ́ ṣe. Ẹ ó máa rí ogunlọ́gọ̀ ènìyàn tí yóò máa yà bá ọ̀nà ọ̀run lọ. Ẹ kò gbọdọ̀ kí wọn o, bí wọ́n bá sì kí yín, ẹ kò gbọdọ̀ dáhùn. Bí wọ́n bá ti ń dé ojú ọ̀nà náà ni wọ́n ó máa gbé wọn lé ìwọ̀n lójú yín. Wọ́n ó sì máa gba ìwé lọ́wọ́ ẹni tí ó dúró sí ọ̀nà náà. Ìwé bí ẹ̀ṣẹ̀ wọn bá ti wúwo tó ni èyí ni. Òní yóò sì fi dá wọn lẹ́jọ́ lóde ọ̀run. Ẹ ní láti ṣọ́ra gidigidi nípa orin tí àwọn ará ọ̀run kọ. Bí ẹ kò bá ṣọ́ra, ẹ kò ní mọ ìgbà tí ẹ yà sí ọ̀nà náà. Bí ẹ bá kúrò ní oríta ọ̀run tán, ẹ ó máa rí àwọn oyin tí ń fò. Bí wọ́n bá bà lé yín, ẹ má ṣe pa wọ́n nítorí bí ẹ bá pa ọ̀kan nínú wọn, títa ni gbogbo wọn ó ta yín pa. Nígbà tí ẹ bá sì yọ sí ilé ìtàn forítì, ẹ ó rí ogunlọ́gọ̀ òdòdó tí wọ́n hù tí wọ́n lẹ́wà gidigidi. Kí ẹ lọ síbi tí wọ́n bá pọ̀ sí jù. Nígbà tí ẹ bá dé ibẹ̀, ẹ ó rí ojú ọ̀nà tí ó bá ihò ilẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ ó rí ejò kan lójú ọ̀nà náà tí ń ṣọ́ ibẹ̀. Bí ẹ bá rí i, ṣe ni kí ẹ dì í ní ọrùn mú, kí ẹ rọra gbé e sí apá kan. Ẹ má ṣe wípé ẹ máa pa o. Mo rò pé èyí tí mo lè sọ ọmọ náà nìyí, n kò rántí ju èyí lọ. Kí ẹlẹ́dàá yín ṣe alátìlẹ́yìn yín. Báyìí ni ọmọbìnrin yìí sọ. A sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. A kọjú sí ọ̀nà, à ń lọ. Nígbà tí ó ṣe, a rí i pé aginjù mímọ́ tí à ń là bọ̀ túbọ̀ ń bani lẹ́rù sí i. Àyà wa bẹ̀rẹ̀ sí ní já púpọ̀ púpọ̀. Ọkàn wa ń lù kìkì bí ẹ̀rọ inú mọ́tò. Àwọn igi tí à ń rí ló túbọ̀ mú ìbẹ̀rù náà wá. Gbogbo wọn ló bẹ̀rẹ̀ sí ní funfun bí ẹni pé aṣọ funfun ni ara wọn. Ó sì dàbí ẹni pé wọ́n ń kúrò níbi tí wọ́n hù sí. Wọ́n ń rìn kiri. Nígbà tí a rìn díẹ̀, a dé oríta ọ̀nà ọ̀run. A sì rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ń gba ìwé lọ́wọ́ ọkùnrin tí ó wọ aṣọ funfun tí ó dúró sí ojú ọ̀nà náà. Nígbà tí a dé ibẹ̀, ọkùnrin náà bi wá, ó ní, ẹni ayé ni yín tàbí ẹni ọ̀run? A sì dáhùn wá wípé ẹni ayé ni wá o. Ó tún béèrè, ó ní, ẹ ń fẹ́ di ẹni ọ̀run bí? A sì tún dá a lóhùn, wá ní, bẹ́ẹ̀ kọ́, ẹni ayé la fẹ́ ṣe. Ó dáhùn, ó ní, ẹ kúrò níwájú mi. Àwa náà sì ń lọ. Ṣùgbọ́n mo ṣe àkíyèsí ọ̀nà tí ó lọ sí òde ọ̀run yìí pé nǹkan tí wọ́n fi ṣe ojú ọ̀nà náà dàbí ọ̀kẹ́ àìmọye ìràwọ̀ tí wọ́n fi etí wọn ko ara wọn. Ó ń dán tó bẹ́ẹ̀ tí n kò rí nǹkan tí ó ń dán tó bẹ́ẹ̀ rí. Ó lè fọ́ ènìyàn lójú bí olúwa rẹ̀ bá wò jù. N kò lè wo ọ̀nà náà lọ sí iwájú. A kọjú sí ọ̀nà tiwa. Bí a ti rìn bí ẹsẹ̀ bàtà 6 ni a gbọ́ orin kan tí ó dàbí ẹni pé ohùn ènìyàn yí padà. Ó di agogo tí ń dún gbinrin gbinrin. Mo dúró díẹ̀. Bí mo sì ti ṣe bẹ́ẹ̀, ṣe ló dàbí ẹni kí n máa lọ sí ibi tí orin náà ti ń wá. Ìgbà tí mo sì máa bójú wo ẹ̀yìn, kùmọ́fẹ̀yìntì ti padà. Èmi náà sì ń fẹ́ padà kí èrò ọkàn tó dì mí mú. Èmi àti èrò ọkàn bẹ̀rẹ̀ sí ké sí kùmọ́fẹ̀yìntì, ṣùgbọ́n kò dáni lóhùn rárá. Ó lọ bá ọkùnrin tó wà lójú ọ̀nà. Ó ní kí ó jẹ́ kí òun wọlé. Ojú wa báyìí ni wọ́n sì ṣe gbé e lé orí ìwọ̀n tí wọ́n fún un ní ìwé pé kò gbọdọ̀ lọ síbi tí ó ti ń gbọ́ orin dídùn nì. Wọ́n ní kí ó lọ sí apá òsì kan báyìí. Ó sì wọ inú igbó ibẹ̀ lọ. Báyìí ni a ṣe tí a kò rí kùmọ́fẹ̀yìntì títí di òní olónìí. Èmi àti èrò ọkàn dúró títí a kò rí ẹni kẹta wa mọ́. Nígbà tí ó sì pẹ́, a kọjú sí ọ̀nà, à ń lọ. A bẹ̀rẹ̀ sí ní rìn lọ
ní ojú ọ̀nà. Aginjù mímọ́ wà lápá ọ̀tún wa. Nígbà tí ó sì di ojú alẹ́, a fi aginjù náà sílẹ̀. Nígbà tí a kúrò níbẹ̀ tán ni a yọ sí ogúnlọ́gọ̀ àwọn oyin tí wọ́n ń fò yí wa ká tí wọ́n sì ń bà lé wa. Ṣùgbọ́n a kò pa èyíkéyìí nínú wọn kò sì ta ni. Ìgbà tí ó ṣe, a kúrò lọ́dọ̀ àwọn oyin náà. Bí a sì ti rìn sí iwájú díẹ̀ sí i, a rí i pé ilẹ̀ ń ṣú. A sì sùn lábẹ́ igi kan. Àárẹ̀ múni púpọ̀, ara wa sì wúwo, àti pàápàá nípa ti kùmọ́fẹ̀yìntì tí a sọnù. Nígbà tí ilẹ̀ mọ́ lọ́jọ́ kejì tí a jẹun tán, a tún fi ẹsẹ̀ sí ọ̀nà. Ìgbà tí ó sì di ọ̀sán gangan pátápátá, ní nǹkan bí agogo kan, a yọ sí ilé ìtàn forítì. A rí ọ̀pọ̀lọpọ̀ ewéko tí ó ní onírúurú ìtànná tí ó sì pọ̀ lọ. Ó gbalẹ̀ tó bí kí a rin ìṣẹ́jú 10 ní ìbú àti 10 ní gígùn. A sì wá ṣe àkíyèsí ibi tí ìtàn náà pọ̀ sí jù. Igi ńlá kan báyìí wà níbẹ̀ tí ó ní ìtànná púpọ̀. Ibẹ̀ ni a lọ. Nígbà tí a dé ibẹ̀, a rí ilẹ̀kùn kan tí ó padé mọ́ ilẹ̀. A sì rí ejò ńlá kan tí ó gbé orí lé. Èrò ọkàn ló sì na ọwọ́ tí ó rọra di ejò náà ní ọrùn mú tí ó gbé sí apá kan. Lẹ́yìn náà, a ṣí ilẹ̀kùn. A sì rí àtẹ̀gùn kéékèèké tí ó bá ihò ilẹ̀ lọ. A bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ lórí àtẹ̀gùn yìí. Nígbà tí a dé ìsàlẹ̀, a bá ara wa nínú ààfin ńlá kan. A sì rí ọmọbìnrin arẹwà kan. Bí ó ti rí wa, ó ju ọwọ́ sí wa pé kí a dúró, a sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ó wá sí ọ̀dọ̀ wa. Ó ní, "Iwin ni yín tàbí ènìyàn?" A sì fèsì, a ní ènìyàn. Ó tún béèrè, ó ní, "Kí ni ìdí rẹ̀ tí ẹ fi wá sìnyín?" Mo sì dáhùn, mo ní, "Ọ̀gbẹ́ni ìtàn forítì ni a wá wá. Ọba ìlú àlùpàídà ló rán wa sí i. Nítorí náà, bí ẹ bá mọ ibi tí ó wà, ẹ jọ̀wọ́ ẹ má ṣàìsọ ibẹ̀ fún mi." Nígbà tí mo wí báyìí, ó dáhùn, ó ní, "Ọmọ ènìyàn ṣòro, ọlọ́gbọ́n ṣoṣoro kún inú wọn. Kò sí ibi tí wọn kò lè wá ìdí nǹkan dé. Kò sí ọ̀nà tí wọn kò lè lo ọgbọ́n wọn gbà. Ẹlòmíràn ń wádìí nǹkan kí ó bá lè rí àyè rí ọmọnìkejì fín. Bí ó bá rí i fín tán, kí ó máa fi ẹnu bà á jẹ́ kiri. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kí ó wá ọ̀nà àti fà á sí inú ọ̀gbun. Ọmọ aráyé ṣòro. Ẹ jẹ́ kí n wọlé kí n sọ fún ìtàn forítì bàbá mi kí ó béèrè lọ́wọ́ àwọn àǹjọ̀nú bí ó bá yẹ kí ẹ rí i tàbí kò yẹ." Nígbà tí ó rí báyìí, ó wọ yàrá kan lọ. Nígbà tí ó sì pẹ́ díẹ̀, a rí ogúnlọ́gọ̀ àwọn ẹyẹ. Wọ́n ti yàrá náà jáde. Wọ́n sì bà sí ẹ̀gbẹ́ ògiri káàkiri ibi tí a dúró sí. Wọ́n kọjú sí wa. Wọ́n ń wò wá. Nígbà tí ó pẹ́ díẹ̀, àwọn ẹyẹ náà dìde. Wọ́n tún wọ yàrá tí wọ́n ti jáde. Ó pẹ́ díẹ̀ lẹ́yìn èyí ni ọmọbìnrin náà jáde sí wa tí ó ní kí a tẹ̀lé òun. A sì tẹ̀lé a wọlé. Nígbà tí a dé ọ̀hún, a rí i pé ibẹ̀ tóbi púpọ̀. A sì bá ìtàn forítì lórí àga ní ibi kan báyìí tí ó ga díẹ̀ lápá òkè. Ìtàn forítì jẹ́ ẹ̀dá tí ó bani lẹ́rù púpọ̀. Orí ènìyàn ni orí rẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹ̀gbẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹsẹ̀ rẹ̀ ti màálù ni. Orí rẹ̀ pá láàrin. Àwọn irun díẹ̀ tí ó sì hù sí ìsàlẹ̀ orí rẹ̀ náà ti di funfun. Nígbà tí ó rí wa, ó rẹ́rìn-ín. Ó ní kí a máa bọ̀ lọ́dọ̀ òun. Ìgbà tí a sì dé ibi tí ó jókòó sí, ó ní kí wọ́n gbé àga fún wa kí a jókòó sí iwájú òun. Lẹ́yìn tí a jókòó tán, ó bẹ̀rẹ̀ sí ní kí wa. Ó ní, "Ẹ kú àbọ̀, ẹ kú rìn, ẹ kú làálàá gbogbo, ẹ kú wàhálà, ẹ kú ewu ojú ọ̀nà. Ẹ kò rí wàhálà ní òkè Hílà-Ìlò bí? Ǹjẹ́ ẹ kọ́ ọgbọ́n díẹ̀ ní ìlú àwọn ọkùnrin? Ẹ kò ṣe àkíyèsí ní ìlú àwọn obìnrin bí? Báwo ni ẹ ti ṣe kọjá ọ̀nà òde ọ̀run? Ǹjẹ́ orin ibẹ̀ kò fà yín mọ́ra? Ẹ káàbọ̀, ẹ kú ìrìn kiri òde ayé, ẹ kú ìnira ibẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin ìran Ọ̀kànbí, ẹ̀yin tí ó ti apá ìlà oòrùn wá. Èmi ni ìtàn forítì, ẹni tí ń gbé inú ihò ilẹ̀. Ọjọ́ pẹ́ tí mo ti dé inú ayé. Kí Odùduwà tó kó ẹ̀yin ọmọ Yorùbá dé ibi tí ẹ wà yìí, èmi ti ń bẹ. Ọgbọ́n tí Olódùmarè fún mi pọ̀. Ọjọ́ mẹ́jọ ni mo sì ń lọ sí òde ọ̀run láti júbà Ọlọ́run ọba. Kò sí nǹkan tí ẹnìkan wá nínú ayé tí kò lè rí bí ó bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba. Kí ẹ tó kúrò lọ́dọ̀ ọba yín ni mo ti rí yín. Bí ẹ ti ń bọ̀ ni mo sì ti mọ̀ pé ẹ̀ ń bọ̀. Ohun tí ẹ̀ ń bá bọ̀ kò sì ṣe ìpamọ́ fún mi.
ó yanjú gbogbo rẹ̀ fún yín kí ẹ tó lọ. Mo fẹ́ kí ẹ lọ jẹun nísinsìnyí nítorí ebi kì í wọnú kí ọ̀ràn mìíràn wọ ibẹ̀. Ẹ tẹ̀lé ọmọ mi nísinsìnyí kí ó máa mú yín lọ sí ibi oúnjẹ. Nígbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀, ọmọbìnrin tí ó mú wa dé ibẹ̀ ní kí a tẹ̀lé òun, a sì tẹ̀lé. Ó mú wa lọ sí yàrá kan ní apá òkè ilé náà. Nígbà tí a sì dé ibẹ̀, ó gbé ẹ̀kọ pẹ̀lú ọbẹ̀ ẹran fún wa, a sì jẹ. Ọbẹ̀ náà dára. Ó sì yà mí lẹ́nu pé wọ́n lè sè ọbẹ̀ tí ó dára bẹ́ẹ̀ níbẹ̀. Ibi tí a ti ń jẹun, ọmọbìnrin náà kò sọ̀rọ̀ líle bí ó ti ṣe ní ìṣáájú mọ́. Kàkà bẹ́ẹ̀, ire ló ń bá wa ṣe, tí ó ń béèrè onírúurú nǹkan lọ́wọ́ wa. Ó béèrè bí ìlú wa ti rí, bí àlàáfíà ti wà níbẹ̀ tó, àti bí ó ti jìnnà tó sí ibùgbé àwọn. Gbogbo ìwọ̀nyí ni a sì sọ fún un. Nígbà tí a jẹun tán, a padà sí ọ̀dọ̀ Ìtànforítì. Ó sì dìde, ó ní kí a tẹ̀lé òun, kí òun mú wa yí ilé òun po. Ní ìyàrá tí ó kọ́ mú wa dé, abẹ́ ìjò ńlá kan tí ó ní orí ènìyàn, tí ó sì sọ̀rọ̀ sí Ìtànforítì. Nígbà tí wọ́n kí ara wọn tán, Ìtànforítì fi wá hàn gẹ́gẹ́ bí àlejò. Nígbà tí ó sì béèrè bí iwin ni wá tàbí ènìyàn, tí a wí pé ènìyàn ni wá, ó pòṣé. Ó ní kí Ìtànforítì máa mú wa lọ nítorí nínú gbogbo ẹ̀dá alààyè kò sí ẹni tí ó kórìíra ejò bí ènìyàn. Àwa náà bá kúrò níbẹ̀. Ìtànforítì sì mú wa lọ. Nígbà tí ó ṣe, ó mú wa wọ yàrá mìíràn. Idẹ ni wọ́n sì fi ṣe ọ̀ṣọ́ sí yàrá náà láti òkè dé ilẹ̀. A rí onírúurú ère idẹ tí wọ́n ṣe ní onírúurú ẹranko ní yàrá yìí. Ìtànforítì wí fún wa pé a kò gbọdọ̀ fi ọwọ́ kan èyíkéyìí nínú wọn nítorí bí ọwọ́ wa bá kan ọ̀kan, a ó yí padà, a ó di ẹranko tí ọwọ́ wa kàn. Bí ó ti wí báyìí fún wa tán, òun náà fi ọwọ́ kan ère àgbọ̀nrín kan wéré. Bí ó sì ti ṣe bẹ́ẹ̀ ni ó yí padà tí ó di àgbọ̀nrín tí òun ti wó lórí ṣàràṣàrà. Nígbà tí ó ṣe, àgbọ̀nrín yìí wọ yàrá kan tí ó wà ní ẹ̀gbẹ́ ilé yìí nì. Nígbà tí a sì tún máa rí Ìtànforítì ni ó tún jáde. A béèrè nǹkan tí ìyàrá ère náà wà fún. Ó sì wí fún wa pé ó wà fún àwọn tí ó ń gbé ilé òun. Bí wọ́n bá fẹ́ jáde ní àwọ̀ ẹranko, wọ́n lè wá síbẹ̀ kí wọ́n yí ara wọn padà kí wọ́n jáde lọ. Nípa bẹ́ẹ̀, ẹnìkan lè yí padà sí kìnìún kí ó lọ pa ẹran wá fún àwọn. Lẹ́yìn náà, a jáde ní yàrá yìí, a tún wọ òmíràn lọ. Èyí tí a dé yìí jẹ́ jígí láti òkè dé ilẹ̀ kó. Ìtànforítì sì mú wa lọ sí apá kan níbẹ̀. Ó ní kí a bẹ̀rẹ̀ kí a wo dígí náà. Nígbà tí a wò ó, a rí nǹkan kan rìbìtì tí ó tóbi gidigidi. A kò lè rí ara wa tán nítorí tí ó ti tóbi jù. A rí ẹ̀wọ̀n ńlá kan tí ó so nǹkan rọ̀ sókè. A sì rí ẹnì kan tí ó wà lókè pátápátá tí ó ń bu epo sí ẹ̀wọ̀n náà. Nígbà tí a wò ó tán, ó bi wá bí a bá mọ nǹkan tí a rí. A sì wí fún un pé a kò mọ̀. Ó dáhùn, ó ní, ayé ni ẹ̀yin rí ni. Ẹlẹ́dàá sọ̀rọ̀ sí agbede méjì ni. Ẹni tí ẹ rí tí ó ń bu epo sí ẹ̀wọ̀n ni jẹ́ ọ̀kan nínú àwọn ìránṣẹ́ Olódùmarè tí ó ń tọ́jú ayé. Ó ń bu epo sí ẹ̀wọ̀n náà kí ayé má bàa já lulẹ̀, kí ó má bàa fọ́. Ojú lásán kò lè rí ẹ̀wọ̀n tí ẹ̀yin rí yìí. Dígí yìí náà ló lè rí. Nígbà tí a tún wò títí, a jáde kúrò ní ìyàrá náà. Ó sì mú wa bọ́ sí àgbàlá rẹ̀ níbi tí a ti rí onírúurú igi kékeré gbogbo tí ewé wọn tutù tí ó dúdú mìrìmìrì, tí wọ́n ní ìtànná tí ó lẹ́wà púpọ̀, tí ó sì jẹ́ onírúurú àti oríṣiríṣi àwọ̀. Nígbà tí a dé ibẹ̀, ó ní kí a dúró. Ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ ní, àwọn ewéko tí ẹ rí wọ̀nyí wà bí àpẹẹrẹ àti máa ránni létí bí Ẹlẹ́dàá ti ṣe nǹkan ní inú ayé, wípé ayé kò dọ́gba. Ẹ wo igi tí ó lẹ́wà nínú gbogbo wọn jùlọ yìí. Ewé rẹ̀ májèlé ni. Bí ẹranko jẹ, kíkú ni yóò kú. Bí ènìyàn jẹ, kíkú ni yóò kú. Èyí èkejì tí ó dúró tì yìí, tí kò ní ìtànná rárá, tí ó sì ní ẹ̀gún lára, ewé dáradára ni. Kò sí àìsàn tí kò lè wò ní òde ayé yìí. Ó lè wo ẹ̀tẹ̀, ó lè wo ṣọpọnọ, ó lè wo wárápá, ó lè wo sòbìà. Ó ní wọ́n fi ń ṣe àgbo ìmárale. Ẹ wo igi tí ó wà ní etí ọgbà yìí tí kò ní èso kan lórí. Igi yìí ni. Èmi ni mo mú láti òde ọ̀run wá tí mo wá gbìn sí àgbàlá mi. Mo bẹ̀ Ẹlẹ́dàá mi lọ́pọ̀lọpọ̀ kí ó tó jẹ́ kí n mú wá. Ẹ̀kan ṣoṣo ni ó so. Láti ìgbà tí ó ti dé yìí, mo sì ká èso náà jẹ. Nípa bẹ́ẹ̀, mo di ẹni àìkú. Nítorí ẹni tí ó bá ti jẹ́, ohun kan tí ó kù fún láti ṣe ni pé
kó lọ sílé ẹni tí à ń pè ní ògúdògo kí ó gbé ẹ̀wù àìkú wọ̀, nítorí ibẹ̀ ni onírúurú ẹ̀dá tí ó bá ṣẹ̀ṣẹ̀ ti ọ̀run wá ti máa ń wọ ẹ̀wù wọn, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wù ní ń bẹ nílé ògúdògo tí ikú ń bẹ ń bẹ tí àìkú sì ń bẹ. Ẹ̀yin ọmọ ènìyàn, bákan náà ni ẹ jẹ́ onírúurú ní òde ayé. Ẹlẹ́dàá kò pín ẹ̀bùn tí ó fún olúkúlùkù dọ́gba. Ẹlòmíràn wà, ó ní ẹ̀bùn ọ̀rọ̀ sísọ, bí ó bá sọ̀rọ̀ bí ẹni pé kí wọ́n máa pọ́n ẹnu rẹ̀ lání. Ẹlòmíràn wà tí kò lè sọ̀rọ̀ púpọ̀ ṣùgbọ́n tí ó lè ronú ju ẹlòmíràn lọ. Ẹlòmíràn jẹ́ arẹwà tí ó ń wu gbogbo ẹ̀dá alààyè. Ẹlòmíràn jẹ́ òbúrẹ́wà tí kò fa ẹnikẹ́ni mọ́ra. Ẹlòmíràn ga fíofío, òmíràn kúrú ó dàbí kùkùté, òmíràn sì mọ ní ìwọ̀ntúnwọ̀nsì. Bí ó ti wù Ẹlẹ́dàá ni ó pín ẹ̀bùn rẹ̀ láàrin àwọn ọmọ aráyé. Nígbà tí ọkùnrin náà parí ọ̀rọ̀ rẹ̀ tán, ó wí fún wa kí a wọlé, kí òun mú wa wọ yàrá tí a ó máa gbé títí a ó fi lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni yàrá tí ó fún èmi àti èrò ẹ̀yìn. Ìyàrá tí èrò ẹ̀yìn kọjú sí tèmi. Nínú ìyàrá mi, mo rí àga méjì tí wọ́n fi fàdákà ṣe. Mo sì rí ibùsùn góòlù kan tí wọ́n gbé tìmùtìmù títóbi lé lórí. Mo rí àwọn ẹyẹ méje tí ó lẹ́wà tó bẹ́ẹ̀ tí n kò rí ẹyẹ tí ó dára tó bẹ́ẹ̀ rí. Bí mo ti wọlé tí mo jókòó, ṣe ni àwọn ẹyẹ náà bẹ̀rẹ̀ sí kọrin. Ohùn wọn sì dùn tó bẹ́ẹ̀ tó jẹ́ pé n kò mọ ìgbà tí mo fi ẹ̀yìn lélẹ̀ tí mo sùn lọ, ilẹ̀ sì ń ṣú lọ pẹ̀lú. Nígbà tí mo máa jí láàrin òru, ṣe ni mo bá ẹ̀wù ńlá àrán pupa kan lọ́rùn mi. Mo sì bá ṣòkòtò títóbi kan báyìí ní ìdí mi pẹ̀lú. Mo rí àwọn kan, wọ́n ń jó yí ibùsùn mi po. Wọ́n ní orí ènìyàn, ṣùgbọ́n ẹsẹ̀ màálù ni ẹsẹ̀ wọn. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí wọ́n ti ń yí mi po, wọ́n bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ lé mi lórí. Nígbà tí wọ́n gbé èmi àti ibùsùn mi lọ sí òkè. Nígbà tí mo dé òkè, mo rí pé wọ́n tún ti gbé ibùsùn èrò ọkàn bẹ́ẹ̀, wọ́n sì gbé e súnmọ́ tèmi. Ǹjẹ́ bí a ti ní kí a máa sọ̀rọ̀ sí ara wa, wọ́n tún gbé ibùsùn wa padà sí iyàrá wa. Báyìí ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbé wa sókè tí wọ́n ń gbé wa sọ̀kalẹ̀ títí agogo kan báyìí fi lù tí wọ́n tún ká. Nígbà tí wọ́n lọ tán, n kò rí ẹ̀wù agbádá ńlá tí mo bá lọ́rùn mi lójú oorun mọ́. N kò rí fìlà, bẹ́ẹ̀ ni n kò rí ṣòkòtò pẹ̀lú. Mo yọjú sí òde, mo rí wípé ilẹ̀ mọ́ lọ. Mo dìde, mo lọ bá èrò ọkàn ní yàrá rẹ̀. A sì jọ pa èrò bí a ó ti ṣe lọ sọ fún ìtàn forítì nígbà tí ilẹ̀ bá mọ́. Nígbà tí ilẹ̀ mọ́, a lọ sọ fún un, ṣùgbọ́n èsì tí ó fún wa nìyí. Ó ní àwọn tí ẹ rí wọn nì, ọmọ mi ni gbogbo wọn, wọ́n wá ṣe yín ní àlejò mi. Lọ́jọ́ kejì, a kò ṣe nǹkan kan. À ń ṣeré ká inú ilé náà títí ilẹ̀ fi ṣú ni. Ṣùgbọ́n nígbà tí ó di alẹ́, wọ́n gbé oúnjẹ tí ó dára fún wa. Iyán ni wọ́n gún pẹ̀lú ọbẹ̀ ata tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹran. Ṣùgbọ́n bí a tún ti jẹun nínú yàrá wa tán, ni mo tún rí àwọn ẹyẹ méje tí ó fò wá sí iyàrá mi. Bí wọ́n ti dé, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin. Bí wọ́n ti ń kọrin ni oorun tún ń kùn mí. Mo sì ṣe bẹ́ẹ̀, mo sùn lọ. Nígbà tí ó di òru tí mo jí, mo bá ọ̀pọ̀lọpọ̀ àtùpà kéékèèké ní iyàrá mi, ṣùgbọ́n n kò rí ẹnìkan. Bí mo ti dìde ni mo rí ọwọ́ kan tí ó kó ọwọ́ mi méjèèjì sí ẹ̀yìn tí ó fún un ní okùn dandan. Bẹ́ẹ̀ ni n kò rí ẹni tí ó ní ọwọ́ náà. Ìgbà tí ó ṣe mí bẹ́ẹ̀ tán, ó fa okùn ọwọ́ mi, ó ń fà mí kiri yàrá náà. Nígbà tó tún ṣe, mo rí i, ó tú okùn ọwọ́ mi, mo sì rí ọwọ́ kan tí ó gbé ẹsẹ̀ mi. Mo rí ìkejì, ó gbé mi lórí, wọ́n sì sọ mí sí apá kan yàrá mi. Ìgbà tí mo sì máa dé ibẹ̀, ọwọ́ mìíràn ni mo bọ́ sí. N kò kúkú mọ ẹni tí ó gbé mi, bẹ́ẹ̀ ni wọ́n sì ń jù mí sí ara wọn. Nígbà tí ó ṣe, mò ń gbọ́ gìrìgìrì ẹsẹ̀ ní iyàrá mi, mo sì rí ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ tí ó gbé mi, tí ó da orí mi kọ odò, tí ó kó ẹsẹ̀ mi sókè. Bí mo sì ti ń wo òkè, mo rí ọwọ́ náà, ó tún gbé èrò ọkàn wá. Ó fi ẹsẹ̀ rẹ̀ lé ẹsẹ̀ mi tí mo kọ sí òkè, orí òun sì ń kan òkè àjà. Mo gbìyànjú kí n kígbe, ṣùgbọ́n ahọ́n mi kò yí padà. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan gbogbo sí wa báyìí lóru yìí títí àkùkọ fi kọ. Bí àkùkọ ti kọ tán, a bá ara wa lórí ibùsùn wa. Nígbà tí ilẹ̀ mọ́, a lọ sí ọ̀dọ̀ ìtàn forítì. A tún sọ fún un ohun gbogbo tí ojú wa rí lóru. Inú òun pàápàá kò dùn sí i. Ó dáhùn, ó ní, ẹ má ṣe bínú ẹ̀yin ọmọ ènìyàn. Onírúurú àwọn ẹ̀dá ló forítì mi.
ẹ̀dá líle, ẹ̀dá ìkà, ẹ̀dá burúkú gbogbo, ṣùgbọ́n bákan náà ni èyí tí ó níláárí wà ní ilé. Ẹ má ṣe bínú ohun tí wọ́n ṣe o, n ó kìlọ̀ fún wọn. Bí a ti jẹun òwúrọ̀ tán ni ìtàn forítì ké sí wa tí ó mú wa lọ sí ibi títóbi kan báyìí nínú ilé rẹ̀. Àga ńlá kan wà ní apá òkè báyìí. Lórí eléyìí ló jókòó lé. Ó sì wí fún wa kí a jókòó lé àga tí ó wà ní ìsàlẹ̀ tí ó sì súnmọ́ tirẹ̀ díẹ̀ báyìí, kí a kọjú sí òun. A sì ṣe bẹ́ẹ̀.